Okay. Kí ni Yorùbá flask? Yorùbá Flask. flask. Kí là ń pè flask ní èdè Yorùbá? Mi mọ flask yẹn o. Mi mọ mí ní flask yẹn o. Flask. Ẹ mọ̀ pé àwọn ọmọ ó ní nǹkan tí àwọn ìyá wa tí wọ́n máa ń rọ omi tó gbóná tí wọ́n máa ń rọ sí kó má bàa tutù. Flask mi mọ tá a máa ń ro omi gbóná sí torí tí ọmọ ẹ bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tó jọ ọmọ tuntun wọ́n á wò pé ẹ sí omi tẹ́ bá ti wá sí omi yẹn tẹ́ bá ti sí omi wọ́n wàá dà sínú flask pé kọ́mọ lè bá a tutù nìyẹn ni wọ́n á máa fún ọmọ yẹn mu. Kí wá ni à ń pè flask ní èdè Yorùbá? Flask náà làwa gbọ́njú tá a mọ̀ tí wọ́n mọ̀ pé flask náà ni. A tún lè pè ní amómigbóná amómigbóná kó wọ́n bá a tutù. Amómigbóná kó má bàa tutù. Gbóná mú nǹkan gbóná. Ǹjẹ́ ẹ ti gbọ́